Authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onídèmọdè tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onídèmọdè. Adéoyè Abẹ́fẹ́ Awikonko gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o onídèmọdè ẹ̀gbọ́n ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò onídèmọdè kó gbowó ńlá 500,000 naira Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube onídèmọdè Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wo Awikonko lónídèmọdè ta lónítùmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò onídèmọdè kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà. bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nu ẹjẹ́ àjọ máa pàdé ní Authentic Yorùbá TV lórí YouTube ńbẹ̀ lẹ́tì máa pàdé onídèmọdè. well Akanda Awikonko ló kọ́ mi mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tẹ́ bá tún ti láǹfààní láti máa wò mí live and direct àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ àjọ máa láǹfààní láti bára wa pàdé èmi ọmọ wá ẹ̀yin ọmọ gbọ́ èmi ọmọ sọ ẹ̀yin ọmọ gbọ́ èmi ọmọ wá ń ọmọ báyìí láṣẹ Èdùmàrè àìní lè báyìí mọ́ kò ní ṣẹlẹ̀ sí mi àtẹ̀yìn ikú ní dé ọ̀rẹ́ kù ikú ò ní dẹ́mi wálé gbòdò báyìí lágbára Ọlọ́run ẹni máa kó àdàgbà àdògbó láṣẹ Èdùmàrè. well ṣé kò ní yà yín lẹ́nu díẹ̀ lórí tọ́pìkì tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ why Nigeria must break ìdí tó fi yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà kó pín yẹlẹyẹlẹ. well lọ́pọ̀lọpọ̀ àsìkò láti sọ àwọn nǹkan kan nípa Nàìjíríà ìrẹ́pọ̀ Nàìjíríà ìbáṣepọ̀ Nàìjíríà ìṣọ̀kan Nàìjíríà every one of us tàbí ká sọ pé many of us náà ló mọ̀ wípé orí òwò aláǹtakùn lórílẹ̀‐èdè yìí dúró lé lórí bí ìgbà téèyàn bá na òwú ságbami omi tán ní káwọn èèyàn máa kọjá lórí ẹ̀ ní ìdí ni wípé ìṣọ̀kan tá à ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà ìṣọ̀kan kò ràn wá lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló wà behind ìṣọ̀kan wa. Báyọ̀ Adégbóyèga of blessed memory ó ní ojoojúmọ́ là ń pariwo ìṣọ̀kan lórílẹ̀‐èdè yìí ṣe kárí mi mọ́ ní ó ní ìṣọ̀kan ò hàn nínú ìwà wa ẹ̀yà kan wo ẹ̀yà kejì à ń wora wa bí orogún a ò wora wa bí alábàáṣiṣẹ́pọ̀ fún rere. so now à ń sọ pé ìṣọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà Yíbò ọ̀gbà ti Niger Delta ọ̀gbà ti Tífí bákan náà Yorùbá ọ̀gbà ti Yíbò ọ̀gbà ti Haúsá ọ̀gbà ti Yorùbá ẹnìkan kan ọ̀gbà tẹnìkankan àwa ń fagídí wà nínú ìṣọ̀kan dùn some paper but ní reality kò sí ìṣọ̀kan kankan láàrin wa ìdí tí ò fi sí ìṣọ̀kan ó pọ̀ àkọ́kọ́ ni pé orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá káwọn ìbò tó kó wa papọ̀ bàbá wa jẹ́ni tó ní rònú tá a jẹ́ni tó ní làákàyè bí wọ́n bá dàyàn pọ̀ at least ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló jẹ́ pé church náà ti dà wọ́n pọ̀ ọ̀pọ̀ ìgbéyàwó ni wọ́n so yìgì táwọn àfáà ńláńlá tí wọ́n ń bẹ níbi tán ti so yìgì ṣùgbọ́n gba táwọn ẹni ẹlẹ́ni fẹ́ tú yìgì wọn tí wọ́n mọ̀ wípé yìgì tí wọ́n so fáwọn kò ní àlàáfíà kò ní èso ló ti ń mú jàgídíjàgan lọ́wọ́ ti ń mú ẹ̀mí ó ti fẹ́ mú ẹ̀mí dání kálukú máa tú yìgì ẹ̀ lábẹ́lé àwọn tí wọ́n so papọ̀ ní ṣọ́ọ̀ṣì wọn ò ní láti ṣẹ̀ṣẹ̀ dó ṣọ́ọ̀ṣì mọ́kàn tó tú wọn ká ẹlòmíà sọ wípé feel the force pé mo fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ tàbí ó dìgbà tọkọ mi bá feel the force tàbí tíyàwó mi bá feel the force kí n tó mọ̀ wípé ọkọ mi àwọn tán fẹ́ wàhálà fúnra wọn nìyẹn àwọn kan ráàyè gbogbo nọ́sẹ̀sì yẹn divorce ara wọn inú ilé náà ni wọ́n ti divorce ara wọn kálukú sọ fún Táyé sọ fún Kẹ́hìndé ọ̀gbẹ́ni kìíní ọ̀wọ́ kì mọ́ jẹ́ kẹ́ mọ́ lọ́lọ́mọ́ káfíń ọlọ́láfẹ́ why torílẹ̀-èdè Nàìjíríà as entity táwa lè jókòó níjọ́ kan ká sọ pé ókè ẹjá pín gàrí wa kí kálukú lè bá develop ká lè bá dàgbàsókè ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ láti gbé
ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ láti gbé láti jẹ́ kórílẹ̀-èdè yìí work kò work, ọ̀pọ̀ ìgbésẹ̀ láti wá gbé láti jẹ́ kórílẹ̀-èdè yìí túká ọkọ̀ kò túká. Àwọn ìgbésẹ̀ tá ti gbé kọ́ work ni pé ẹjẹ́ àyẹn eléyìí sípò yóò ṣe dáadáa, ìyẹn fèlú àbí ẹjẹ́ á gbìyànjú eléyìí, ìyẹn náà tún gbìyànjú àbí ok ẹjẹ́ á try eléyìí wò, àti wá gbìyànjú at least kámọ̀ kàti 1960 kámọ̀ kàti 1970 kámọ̀ kàti 1980 kámọ̀ kàti 1990 ẹjẹ́ àkàti late 1990 tá a lá padà sí democracy, tá a padà sí ìjọba àwa ara wa. You and I know wípé kò sí nǹkan kan tó jàǹfààní mẹ̀kúnnù láti 1999 títí dàsìkò yìí. I always say Olúṣẹ́gun Òkìkíọlá Àrẹ̀mọ Ọbásanjọ́, he wasted 8 years of our life. Yar'Adua àti Jonathan wasted another 8 years, making 16. Buhari Ìkúnlé ó waste another 8 years, making 24 years out of our life. Kọ́básanjọ́ tó dé, what is your age? What is my age? I was in my mid-20s then. Yeah, káàkiri pé ìgbà tó Ọbásanjọ́ dé yẹn mo wà lọ́mọ 25 years. In my mid-20s, tí mo ṣe ń ripe, tí mo ṣe wà in my youthful period, tí mo wà agile. Now, lénìí 25 years ti kọjá lórí ẹ̀, mo sì máa wà 24 years nígbà yẹn, 25 years ti kọjá lórí ẹ̀. Now, tẹ́ bá béèrè lọ́ọ̀ mi pé ṣé Nàìjíríà dùn sí ni àbọ̀ kan sí, ń sọ wípé lọ́dọọdún ní Nàìjíríà ń kan sí, lọ́dọọdún ní Nàìjíríà ń nira sí, lọ́dọọdún ní Nàìjíríà ń burú sí, lọ́dọọdún ní Nàìjíríà ò dẹrùn sí, lọ́dọọdún là ń pòǹgbẹ, lọ́dọọdún là ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé wá yọ àjàgà ọrùn wa yìí kúrò. But unfortunately, bọ́lọ́run bá ti bọ́ àjàgà wa, tó bá ti bọ́ àjàgà olóṣèlú kan, ààrẹ kan, ìjọba kan kúrò lọ́rùn wa, àjàgà míì tọ́lọ́run tó ń kì í bọ̀ wá lọ́rùn tó le ju eléyìí tá a bọ́ kalẹ̀ lọ. Àwa ń wò wípé sáà sẹ́lọ̀ ni, kó má jẹ́ pé a ti sẹ́lọ̀ lọ́nà kan táwọn ò mọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ṣe bọ́lọ́run olùdáríjì náà pè ọ́, ọmọ dáríjì èèyàn, á dáríjì wa, bọ́ àjàgà ọrùn wa kúrò. So why Nigeria must break up? Mo rí topic yẹn, mo dẹ̀ pick interest nínú ẹ̀. Dáàdi wa kan Rẹ̀mí Oyèyẹmí ńlọ́kọ̀ àpilẹ̀kọ yẹn. Àpilẹ̀kọ tá a wí gùn, but lo and behold, kó lè bá wọ̀ record, and I'm very very glad wípé tí dáàdi Rẹ̀mí Oyèyẹmí tí wọ́n bá gbọ́ wípé mo lò ó, inú wọn ó dùn ni. Ìdí ni pé wọ́n fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́, gbogbo ọmọ Yorùbá nìkan kọ́, gbogbo ọmọ Nàìjíríà. At least we can reason together. Let's divide this country, because ọ̀pọ̀lọpọ̀ gbèsè láti gbé kó túká. Gẹ́gẹ́ bí mo yẹ sọ, àwa gbé gbèsè, àwọn ẹ̀yà Ìgbò gbé gbèsè, Haúsá àti Fúlàní nìkan ni ò gbé gbèsè. And I always tell people, tí Nàìjíríà bá fẹ́ pín lónìí, ẹ jẹ́ káwọn Haúsá àti Fúlàní sọ fún wa wípé àwọn fẹ́ pín. Nàìjíríà will divide. Ẹ̀yà kan ò lè dá pín lórílẹ̀‐èdè Nàìjíríà until tí gbogbo ẹ̀yà bá jókòó papọ̀. What can we do tí gbogbo ẹ̀yà fi lè pín, tó lórílẹ̀‐èdè Nàìjíríà fi lè pín? I will tell you after this write-up. Now, only why Nigeria must break up. Now, Rẹ̀mí Oyèyẹmí. Now, nothing in the world can take the place of persistence. Talent will not. Nothing is more common with unsuccessful men with talent. Lóòótọ́ ni, ọ̀pọ̀ èèyàn ló lẹ́bùn, ṣùgbọ́n tí ó wà successful. Many are talented, but they didn't make money from it. Genius will not. Unworded genius is almost a proverb. Education will not. The world is full of educated failures. Àìmọye ẹni tó kàwé tó jẹ́ pé at the end of the day certificate lásán ni wọ́n ní, ìwé wọn ò ní ìtumọ̀, kò wúlò rárá. Persistence and determination alone are omnipotent. Àtẹramọ́, mímọ́kànlé lèyàn fi ń survive, lèyàn fi ń succeed nínú gbogbo nǹkan. When you are not consistent, you can't make it, especially in this very country. So Calvin Coolidge ló sọ bẹ́ẹ̀, quote ni, to choose the right moment in which to act is the great act of men. Napoleon Bonaparte
ńlọsọ eléyìn. Now the story. I have been watching the fast pace with which the so-called country of Nigeria has been tumbling towards tragedy. I have been watching the tragedy it has become for its people. I have been watching the disgrace it has become for those who carry its green passports. I have reached the conclusion that savaging Nigeria is a mission impossible. Honestly, bí ìgbà téèyàn dé petrol sí yàrá tí ń dáná ní passage ni, ìgbà tó bá máa gbà agbára lè mọ́ ká mọ́. I have reached the conclusion that breaking up Nigeria is the only viable option. There is no other way out. I am aware that there are many who mouth unity every day, Otoni, when in fact they do not believe in it. Yes, of course. I am aware that there are people who keep chanting that tribalism is our bane, when indeed it is our real strength. Yes, I am now. Do you know what I mean by that? The majority wa, like tí n bá sọ̀rọ̀ nípa ẹ̀yà Ìgbò ní ìsìn pé ẹ̀yà Ìgbò ọ̀dá, tàbí tẹ́nìkan nínú ẹ̀yà Ìgbò bá sọ̀rọ̀ pé Yorùbá ò dá, kíní kan máa sọ pé tribalist ni, ó ti wà tribalistic jù, kíní kankankan, ẹlẹ́yàmẹ̀yà ni. Meanwhile reality ni, kò sí ẹ̀yà kan tó gba tẹ̀yà kejì, realistic. But torí pa n patronize ara wa jọ ń ṣe business papọ̀, àwọn kan lọ́rẹ̀ẹ́ láàrin wọn, àwọn kan lọ́rẹ̀ẹ́ láàrin wa, a máa wá gbà wípé àwọn tí bá wá ń sọ̀rọ̀ yẹn pé wọ́n kórìíra àwọn ẹ̀yà yẹn ni. No, reality ni. Kò sẹ́yà kankan tó like ẹ̀yà míì lórílẹ̀‐èdè Nàìjíríà, kálukú dì mọ́ ẹ̀yà tiẹ̀. Òṣèlú tó kọjá lọ is a very good example. Ọmọ Yíbò dìrọ̀ mọ́ ọmọ Yíbò, Yorùbá dìrọ̀ mọ́ Yorùbá, Haúsá Fúlàní dìrọ̀ mọ́ tiwọn. Ẹnu Yorùbá nìkan ló máa ń pín yẹlẹyẹlẹ. Now ó ní chanting that tribalism is our bane, when indeed it is our real strength. I'm aware that most of us like to be politically correct and say Nigeria must unite, when in fact we all know that breaking it up is the best thing for the peoples of this geographical expression. Gbogbo wa ń fẹ́ unity, bó tá a bá pín yẹlẹyẹlẹ la tó máa develop, bá a bá pín la tó máa nísinmi, bá a bá pín la tó lè hold àwọn èèyàn wa responsible for anything that happens in our own country. I look through the various components, ethnic groups in Nigeria, and I am not able to identify a single one that expresses satisfaction. Kò sẹ́yà tó wà satisfied lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa sọ pé no, we have enough, we have enough, we had enough. The Edo is not satisfied. The Momoye is not satisfied. The Ibibio is not satisfied. The Efik is not satisfied. The Anang is not satisfied. The Ijo is not satisfied. The Igbo is not satisfied. The Agatu is not satisfied. The Mangale is not satisfied. The Yoruba is not satisfied. The Kataf is not satisfied. The Kanuri is not satisfied. The Ogoni is not satisfied. The Kare is not satisfied. The Thief is not satisfied. The Kana is not satisfied. The Lamang is not satisfied. Even the Hausa Fulani is not satisfied. We will not be satisfied. Hausa Fulani, tẹ́ bá sọ history, political history ní Nàìjíríà, àwọn ni wọ́n ní larger percentage nínú òṣèlú Nàìjíríà, nínú ológun, nínú pé à ń darí Nàìjíríà, but still they are not satisfied. It is my view that the silent majority are hankering to extricate themselves from the contraption called Nigeria. It is obvious that every ethnic group wants deliverance from the bondage called Nigeria. It is evident that no one believes in the quagmire called Nigeria. None of us has any emotional connection to the country called Nigeria. It is not ours. It is not our making. It does not belong to us. No one wants it. In reality, kò sí nínú ẹ̀yà tínú ẹ̀dùn sórílẹ̀-èdè Nàìjíríà, tínú ẹ̀dùn sí wà papọ̀ Nàìjíríà. We are not connected to it.
gbogbo ẹ̀yà ló wù láti mú ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀yà míì lórílẹ̀‐èdè Nàìjíríà. In reality, Niger Delta will be looking at it. Kálá sí pẹ̀lú àwọn olórí burúkú yìí ni ipò wa ìbá tó wá lò báwo ni ìlú wa ìbá ṣe dáa tó, ìbá dáa ju Malaysia lọ, ìbá dáa ju Singapore lọ, ìbá fẹ́ bẹ́ta America, because population wa ò pọ̀. Ẹ wá wo nǹkan tí wọ́n rí tán fi finance odidi Nàìjíríà. Ká ní àwa nìkan láwa fi finance ara wa, kò sọ ọmọ wa tí ó mọ wáṣẹ́ káàkiri tọmọ bá ti pé 18 years ó máa láǹfààní sáwọn kankan báyìí. Wọ́n máa rò bẹ́ẹ̀. Ibo ọmọ rò wípé àwọn wà industrious, báwọn ṣe wà industrious yẹn, táwọn make owó yẹn, táwọn innovate yẹn, gbogbo innovation àwọn ìbá máa ta lówó ńlá, àwọn èèyàn bá máa export ẹ̀, àwọn ìbá máa export ẹ̀ síbòmíì, nǹkan kálukú will be talking like that. Yorùbá will be talking pé gbogbo owó tá à ń rí ní seaport, tá à ń rí ní border, gbogbo owó agriculture wa, gbogbo owó tá à ń rí lórí tobacco, eléyìí tá à ń rí lórí àwọn tó ń mutí, eléyìí tá à ń rí lórí àwọn tó ń mu sìgá, eléyìí tá à ń gbà níbi eléyìí, gbogbo revenue yẹn iye tá à ń generate Lagos state nìkan, tó ń generate lọ́yọ̀ state, tó ń generate Lagos state, tá a bá pa gbogbo ẹ̀ papọ̀ ilẹ̀ Yorùbá ìbá wà fantastic, kò bá sí graduate tí ò ní ríṣẹ́ ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn Haúsá náà máa sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn Fúlàní náà máa sọ. But lo and behold, kíkó papọ̀ wa ń fà wá sẹ́yìn until tá a bá pín Nàìjíríà nígbà tó máa rọ́nà lọ. Mò ń bọ̀ o. Now, Nigeria is not a nation. It is a country of nations. Yes. Yorùbá nation táwọn èèyàn ń sọ Yorùbá nation ti wà already. Bó tó wà lára Nigeria. Okay, these component nations desire to be independent nation states. A country or a nation, for the purpose of this contest, is more than the physical buildings. It is more than a beautiful capital territory. It is more than the existence of powerful armed forces. It is more than a government that controls. A nation, to exist, has to be ingrained in the physique of its citizens. Are we happy? There has to be that emotional connection. You must love your country. We don't love this country. I don't love this country. It has to run as blood in the vein and marrow in the bones of those who subscribe to it. A nation is that consummated in these Bible feelings that commend the unalloyed love, permeated with buoyant affection and infused with unsolicited loyalty of those who subscribe to it. A nation is that which is patently invisible but translucently obvious and recurrent in the gliding waves of the sea of subconsciousness of its people. America will always love their country. They will always be proud of their country. The Chinese will always love his or her country. They will be proud to be a Chinese. But who among us love to be in Nigeria? Who among us have that emotional connection with Nigeria? Whenever they talk about Nigeria outside, wàá kàn mínú ni, wàá kàn wẹ́ ibẹ̀ sáà ni wọ́n bí wa sí, ibẹ̀ sáà láti wá. Kò sí nǹkan tó work ní Nigeria, kò sí nǹkan tó ṣe proud ní Nigeria. Sáwọn leaders wa tí ò ní ronú ni ó ṣe proud ni. Ṣé education wa tí ò yàtọ̀ sí abirùn ló ṣe proud ni. Ṣé health kíní wa ló ṣe proud. Níbi tó yẹ pé àwọn elite ò tọ́jú ara wọn Nàìjíríà, wọ́n ti lọ Germany, wọ́n ti lọ London, wọ́n ti lọ India, wọ́n ti káàkiri láti lọ tọ́jú ara wọn. Níbi táwọn tó jẹ́ olóṣèlú ti ń jíwó kó ní Nàìjíríà lọ tọ́jú ẹ̀ sábrọ̀d. Tọ́n ti ralé 4-5 ní Canada, ralé 4-5 ní UK, ralé 4-5 ní London. Táwọn ọmọ wọn ò ti kàwé nínú ìlú, tán láwọn ti Commissioner of Education ní state yẹn, níbo ni school tọ́mọ ẹ ń lọ? Minister of Education, sọmọ ẹ wà ní school ní Nàìjíríà. Nothing works in Nigeria. This is not the case with Nigeria. We all have nothing in common. Our aspirations are different. Our hopes are different. Our dreams are different. Our primordial attachment is very, very strong. No one likes to be dominated. Of course, no one likes to be in bondage. No one likes to be enslaved. No one likes it when others take advantage of him or her or a people. We are all ethnic jingoists, yet we are unwilling to accept it.
we are all in denial. We are all pretend to be Nigeria lovers, when indeed we all hate Nigeria. Our ethnic group is where we derive our identity. It is where we derive our world view. It is where we derive our form, our character. It is what describes us as human beings. It is the camel of our authenticity. It is what makes us unique. It is what makes us special. Akanda Awikonko, have said it times without number, that as a country, we have different perspective of life. We have different dream, especially every region or every ethnic nationalities. Nti ìjọ ń fẹ́, nǹkan ni Ibibi ń fẹ́, nti Ibibi ń fẹ́ kọ́ ni Niger Delta ń fẹ́, tí Niger Delta ń fẹ́ kọ́ ni Igbo ń fẹ́, tí Igbo ń fẹ́ kọ́ ni North East ń fẹ́, nti North East ń fẹ́ kọ́ ni North Central ń fẹ́, nti gbogbo ń fẹ́ kọ́ ni Yorùbá ń fẹ́. We have different dreams, and our problem is our identity, which is our ethnic. We have different culture entirely. Oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jẹ wá. Bó bá jẹlé, bó bá sọ pé ẹdíkà ẹkọǹgì, oúnjẹ àwọn Yíbò ni, kíní kan oúnjẹ àwọn Yíbò ni, oúnjẹ Yorùbá lélẹ́yìí. Tán bá gbé túwó dé, o ti mọ̀ pé Haúsá ló ní. So bó ṣe wà nìyẹn, oúnjẹ tó bá dẹ̀ papọ̀ olórúkọ tán ń pè, bó bá rí fùfú ń bí wọn á ní ápù ní lọ́dọ̀ Yíbò. Ìgbóyin lọ́dọ̀ wa, Bàǹgá ni lọ́dọ̀ tiwọn. Different names. So culture wọn ò papọ̀, ìlépa wa náà tún wá papọ̀. Àwọn nǹkan tó separate wá pọ̀ gan, but a máa ń dọ́gbọ́n claim wípé a unite. We are not. We don't love this country. No, none of us love it. Apart from àwọn tí wọ́n ń jalè ńbẹ̀ every blessed day. Àwọn tí wọ́n ń lo kádàrá wa, tí wọ́n ti jẹ kádàrá wa. Àwọn tó ń kówó orí wa every blessed day. Àwọn yẹn ló lè sọ pé àwọn love orílẹ̀-èdè yìí. Ingrate dẹ̀ ni wọ́n. Now, as I wrote elsewhere, a Yoruba man anywhere in the world will do his best to raise his children in Yoruba ways, of course. An Ijo man will do the same. An Igbo man will do the same. An Efik man will do the same. A Kanuri man will do the same. A Mumuye man will do the same. An Edo man will do the same. Every man will do the same. None of us will raise his child as a Nigerian. This is because Nigeria does not exist in our consciousness. It is not in our physique. There is no emotional connection. There is no cultural connection. There is no identity connection. There is no sense of belonging of any sort. Of course, no cultural connection. Àṣà wa yàtọ̀ síra wọn gédégédé. Àṣà Yorùbá yàtọ̀ sẹ́yà Ìgbò, sẹ́yà Ìgbò yàtọ̀ sáwúsá. When you see an Hausa man in their regalia, orí Hausa nínú ìmúra wọn, ó tún Hausa leléyìí. Tó bá rí ìmúra Yorùbá pọn ọmọ Yorùbá leléyìí. Bó bá rí ọmọ Ìgbò tí ọmọ ojúlówó ọmọ Ìgbò leléyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe wà káàkiri gbogbo ẹ̀yà. It is noteworthy that those mounting one Nigeria are those benefiting from the tragedy represented by Nigeria exactly. That was what I said. Àwọn tí wọ́n ń jàǹfààní ẹ̀ on our expense, àwọn náà lè sọ pé àwọn like Nigeria o. Me personally, I don't like Nigeria. I will never like Nigeria. I don't love Nigeria. So many of us ní ọ̀ like ẹ̀. But I'm pretend. Èmi ò sí nínú àwọn tó máa ń pretend. Ló máa jẹ́ kí n sọ fún ọ categorically pé ẹ̀yà Ìgbò kankan ò lè sọ pé mo like àwọn, mi ò fẹ́ràn wọn láti bí síbẹ̀ yẹn. Because of àwọn nǹkan tó ti wà nílẹ̀ láàrin Yorùbá, Igbo. So, those benefiting from tragedy represented by Nigeria, those who are advocating that Nigeria remains one, are doing so not because they love Nigeria, but because they love their pockets. They are the ones who get the big contracts and refuse to execute them, of course. They are the ones who appeal to the primordial sentiments when they lose out in the struggle for the loot. They are the ones who mount national unity when they get inflated contracts. They are the ones who have no regard for their own people
back in their communities. They are the ones who care less for the suffering of the poor. They are the ones who live ostentatiously and flaunt their wealth to make poor people envious. Now, Shirowambe, they are the ones who are quick to point to their friends in other ethnic groups as if were Nigeria to break up, that friendship would cease. I've said it. And in reality, I swear to Almighty God, mi ò tí ì ka story yìí báyìí. I was only interested in the topic. Lélẹ̀ tó túmọ̀ sí pé majority nǹkan tó wà ń bẹ̀ ni mo ti sọ síwájú tàbí mo ti sọ sẹ́yìn tí ò ń sọ ní. So now majority nu àwọn ọmọ Yorùbá tí ń pa wá kan ní religion bigot àbí ethnic bigot torí pé wọ́n lọ́rẹ̀ẹ́ láàrin wọn kò túmọ̀ sí pé tí Nàìjíríà bá pín ó máa break ọ̀rẹ́ yẹn kò ní jẹ́ kọ́rẹ́ yẹn exist mọ́. Kò sẹ́ni tí ọlọ́rẹ̀ inú Igbo, kò sẹ́ni tí ọlọ́rẹ̀ inú Hausa. I have a very good friend in Hausas. Yes, tí wọ́n dá sí mi jọmọ Yorùbá mi lọ. Kò sọ pé kọ́rẹ́ wa of course we will still be communicating, still be transacting business among one another. So they are the ones who are quick to point out to their friends in other ethnic group as if were Nigeria to break up, that friendship will cease. I have Ghanaian friends. I have Togolese friends. I have Senegalese friends. I have Liberian friends. I have American friends. I have British friends. This does not mean that we have to be in the same country to remain friends. There are those who thought intermarriage as a reason Nigeria should remain one. This is balderdash. I know many Igbo who are married to Americans. I know many Yoruba who are married to Germans or British. I know many Ghanaians who are married to peoples from the geographical location called Nigeria. This does not mean that they necessarily have to come from the same country to remain married. It is my view that there will be better relationships among the peoples of different nations of Nigeria if each were to be controlled its destiny. It is my view that there will likely be more friendships across the new borders. There will likely be more marriages across the new borders. There will be less hostility across the new borders. There will be more geniality across the new borders. All we need is just go for it and break up Nigeria. Nigeria is not a valuable entity. It is a tragedy. It is a misnomer. It should cease existence. We all have to go our different ways. This is more so because this is what we all want severally. We all do not want Nigeria. We are all dissatisfied with Nigeria. Nigeria has betrayed us. Our hopes are dashed. Our dreams are unrealizable within the Nigeria structure. Very, very correct. And whenever you ask, those who have led this country in one way or the other, bóyá láyé ìjọba ológun àbí láyé olóṣèlú, àwọn tó ti ṣe president rí, àwọn tó ti ṣe governor rí, when you ask them, should Nigeria remain one or be divided? Wọ́n á sọ wípé ìdàgbàsókè wà nínú jíjẹ́ ọ̀kan ṣoṣo. Because kẹ́mọ́ bá béè lọ wọn wípé tó bá jẹ́ pé pín ìgbà tí wọ́n wà ṣé wàá lè darí Nàìjíríà. In reality, àwọn náà ni wọ́n sì hold wa for ransom. In reality, àwọn náà ló ṣe ń fìyà jẹ wá. In reality, àwọn náà ni wọ́n ṣe ń pè ní kàbá. In reality, àwọn náà ló sì ń fi ebi pa wá. In reality, àwọn ló jẹ́ kí nǹkan dọ̀ wọ́n gógó. Because àwọn náà transact business at our expense. Àwọn ni wọ́n monopolize market tí wọ́n ò jẹ́ kí kó wà competitive in different ways. Àwọn ni olórí problem wa. Well, kí n tó tẹ̀síwájú ẹja dé onídèmọdè. God bless you. Adéoyè
abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì yìí o authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onídèmọdè tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onídèmọdè. Adéoyè abẹ́fẹ́ Awikonko gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o onídèmọdè ẹgbọ́ ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò onídèmọdè kó gbowó ńlá 500,000 naira Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube onídèmọdè authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wo Awikonko lónídèmọdè ta lónítùmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá ìpàdé lórí ètò onídèmọdè kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel authentic Yorùbá TV láti gbàdégbà. bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ náà nù ẹ̀já jọ wọn fojú lóúnjẹ ayọ̀ jẹ wẹ́ẹ̀ làkàdá ní tí mo sọ̀rọ̀ lé lórí lónìí ni why Nigeria must break up. tí ẹ gbàgbé ibi tá a dé Nigeria is not a viable entity. It is a tragedy. It is a misnomer. It should cease existence. We all have to go our different ways. This is more so because this is what we all want severally. Nti gbogbo wa ń fẹ́ nìyẹn o. Almost every day là ń pòǹgbẹ́ fún. We all do not want Nigeria. We are all dissatisfied with Nigeria. Nigeria has betrayed us. Our hopes are dashed. Our dreams are unrealizable within the Nigerian structure. Now let me tell you the real fact. Ntí bàbá yìí sọ reality ni. Nigeria kò dúró gẹ́gẹ́ bí ọ̀kan. Sọ pé kì í ṣe àwò Haúsá Fúlàní àbí Fúlàní wọ́n bìlì pé màálù dídà káàkiri ń ṣe tàwọn ni àwọn dẹ́ gbọ́dọ̀ ní freedom pẹ̀lú ẹ̀ wọ́n wá mind oko tẹ́yìn dá tẹ́ ẹ ṣe wàhálà lé lórí tẹ́ ẹ retí èrè ń bẹ̀ láti fi màálù jẹ tàbí fi màálù tẹ́ mọ́lẹ̀ ni wọ́n bá yí ẹ̀ jẹ́ wọ́n mind tẹ́ bá sọ̀rọ̀ láti sa yín nídà wọ́n mind tẹ́ bá sọ̀rọ̀ láti gbóyún lọ́bẹ̀ wọ́n mind tẹ́ bá sọ̀rọ̀ láti fi mọ́ páì wọ́n mind tẹ́ bá sọ̀rọ̀ láti páì sínú oko kò wọ́ọ̀kì bẹ́ẹ̀ gbogbo aláfẹ́ kí Nàìjíríà ó pín now kò sí ẹni tó fẹ́ Nàìjíríà nínú wa kò sẹ́ni tó wà satisfied pẹ̀lú ẹ̀ now gbogbo ìrètí wa lórí Nàìjíríà ló ti ṣákì wọ́n sọ pé ìrètí wa ti dòfo lórí Nàìjíríà no hope whatsoever from anywhere ìdí tí ò fi sí hope mọ́ ni wípé our hope is hopeless. Ìdí tí ò fi wá sí hope mọ́ ò ní pé gbogbo àwọn tá a rò pé wọ́n bẹ́tà àwọn tó kúrò ńbẹ̀ ni wọ́n padà burú jà àwọn tó kúrò ńbẹ̀ lọ. Nígbà tí ìjọba kan wà lórí àlééfà wọ́n sọ pé ìjọba yìí ti máa yé nira fún àjù nígbà dógóje kọ́ máa lọ ní ìkókó bàbá sàásùn ọ wá lọ ìmí wá dé àmọ́ wá mí ìsẹ́lẹ̀ ìtọ́ lọ bí gbogbo ẹ̀ ò sójú wa ìgbà tí Jonathan dé àìlè ti jẹ́ ń tújù ní kankankan owó yẹn ń ṣe kò lè ṣẹ́gun Boko Haram irọ́ ni ẹja lè kú Buhari ní ká gbà ó ti sológun rí láàrin ọ̀sẹ̀ kan ọ̀rọ̀ Boko Haram máa dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ Buhari mọ̀ dé láàrin ọdún 8 Boko Haram mọ̀ tó pọ̀ sí mani o wọ́n tún lọ jí ọmọ bíi more than 200 kò ń bì kan wọ́n kàn gbé èèyàn lójoojúmọ́ wọ́n tún ní gut láti máa béèrè ransom lọ́wọ́ gọ́fìmẹ̀ntì wọ́n tún béèrè ransom lásán wọ́n béèrè 1 billion naira lọ́wọ́ gọ́fìmẹ̀ntì fún ransom can you imagine that àwọn tó ń jí ìyẹn gbé kí náà mà tán fi 1 billion naira ṣe kí náà fẹ́ fi 1 billion naira ṣe tẹ bá fẹ́ fún yẹn 1 billion naira in cash lẹ́fún ni àbí by transfer bó lẹ́ fẹ́ fún wọn àbí ẹni pé lẹ́yìn òtún tó ta tún bẹ̀rẹ̀ sí gbàdúrà olórí burúkú ẹjẹ́ ọmọ lọ ikún létí ẹjẹ́ ọmọ lọ bá sọ̀rọ̀ kò ní wí nǹkan kan ẹjẹ́ ọmọ lọ Mèsáyà ní ń bọ̀ yìí ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó rí fọ́dún 7 ó invite sẹ́nítọ̀ ó invite gómìnà òun olóṣèlú ni
òun ló mọ̀ọ́sẹ̀lú ṣe ọmọ ń pẹ́ economist ní ìgbàdógójì rọ̀ wájà visionary leader ní àmọ́ lógbò náà débẹ̀ o àmọ́ tó ti ń kábàámọ̀ o àtúnṣe mèsì Buhari o so bírètí ṣe máa dòfo orílẹ̀ yìí àfi tá a bá ronú láti pín orílẹ̀-èdè yìí ẹ wò ó yóò dúró dáa kò ní dúró dáa ìjà pín tá a pín once and for all ń padà bọ̀ lórí ibẹ̀ o now gbogbo àwọn àlátàlá ní fún Nàìjíríà kò sí lè tó lè wá sí ìmúṣẹ ń bẹ̀ don't disturb yourself. One of my mommy called me day before yesterday. Awikonko, ó ní kí ni hope fún Nàìjíríà, mo ní kò sí hope fún Nàìjíríà. Kí ni nǹkan tá a lè ṣe, mo ní kò sí nǹkan tá a lè ṣe bó ṣe máa wà lélẹ́yìí. I even said that yesterday to some people. Ìmọ̀tán ni kí ni ilé pọ̀ o. Ìgbà wo ni yóò dẹ̀rọ̀ báyìí, mo ní kò sọ́nà tó fẹ́ dẹ̀rọ̀, kò sí sáyìn pé ó máa dẹ̀rọ̀. Because kò sí nǹkan tó fẹ́ dẹ̀rọ̀ in place. Ṣépo ni ó padà sílẹ̀ ni epo di 200 naira padà níbo lẹ ti fẹ́ rí àbẹ̀rẹ̀ àìsí ó di 40,000 naira níbo lẹ ti fẹ́ kó so kí wàá láǹfààní kí lẹ experience tẹ ṣe àbí kí ni experiment tẹ ṣe tẹ bìlí pé yọ yàtọ̀. Now those who work hard are in penury. Yes, àwọn tí wọ́n ṣiṣẹ́ lójú méjèèjì owó oṣù wọn ò tó jẹ lóṣù tán iṣẹ́ takuntakun láì sinmi láì sàárẹ̀ inú iṣẹ́ àtòsí wọn wà. Àwọn tí kàn ń jókòó tí kàn ń rẹ́rìn those who agree say yes those who say kìnnì kan say ní àwọn náà wá ń pín millions of naira billions of naira majority wọn ò ní lọ sílé ìgbìmọ̀ ẹni tó bá wù ní ọ lọ àwọn kan lọ rojọ́ ń bẹ̀ ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀kan because wọ́n believe pé retirement venue wa wọn ní chamber ní National Assembly. So Nigeria, okay, those whose lands are producing the resources are in poverty. Of course, go to Niger Delta. Are they fine? Are they feeling good? Are they okay? Lo and behold, resources wọn lè fi ń bọ́ gbogbo Nàìjíríà ọ̀dọ̀ wọn lè ti ń répo because owó epo ní gbogbo Nàìjíríà depend lé lórí ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí ibi tá a ti ń rí àwọn resources yìí ó yẹ kí ìgbé ayé wọn dájú tàwa tó kù lọ ká wò pé àǹfààní táwọn ń jẹ nínú páàrin rí nǹkan lọ́dọ̀ wọn nìyẹn ká tó máa dúpẹ́ lọ́wọ́ pé ṣe bọ́dọ̀ yín lélẹ́yìí ti wá ó yẹ ká appreciate wọn. That is how it's supposed to be. Well, máa tọrọ ìṣẹ́jú kan láti lọ sí kí n polówó kan tí mo ń ta. God bless you. MDT Clearing Freight and Logistics iṣẹ́ wọn dára wọ́n ta sọ́sọ́ wọn kárí ayé. MDT Clearing Freight and Logistics bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa cargo services wá dúró tán láti Nàìjíríà a ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀ gàárì epo pupa ẹ̀gúsí ẹja gbígbẹ ìgbín irú àpọ̀n aṣọ ìlẹ̀kẹ̀ àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò tán síbẹ̀ MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá professionalism wa kò lẹ́gbẹ́ MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín MDT tún bá ní ìrajà product sourcing ìyẹn ni pé à á ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́ à á sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó ní MDT Clearing Freight and Logistics akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte ẹ máa bọ̀ lólùléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street Ajao Estate Ikeja Lagos a sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. bákan náà ilé-iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1647-289-5364. Website www.mdtfreights.com. MDT Clearing, Freight and Logistics. Assure delivery.
Adéoyè abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì yìí o authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onídèmọdè tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onídèmọdè. Adéoyè abẹ́fẹ́ Awikonko gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o onídèmọdè ẹgbọ́ ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò onídèmọdè kó gbowó ńlá 500,000 naira Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ yìí lórí YouTube onídèmọdè authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wo Awikonko lónídèmọdè ta lónítùmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá ìpàdé lórí ètò onídèmọdè kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel authentic Yorùbá TV láti gbàdégbà. bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ padà well ǹjẹ́ ẹ sáà mọ nǹkan tá à ń sọ̀rọ̀ lórí why Nigeria must break up but very very unfortunate n pé program yẹn ti ń pẹ́ jù fún mi so kò sí nǹkan méjì tá a máa ṣe ni pé a pín sọ́nà méjì which means ó máa ní part 2 that is why Nigeria must break part 2. ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko live ẹ subscribe sí YouTube channel mi Akanda Awikonko TV then ẹ̀yin tẹ́ ti gbọ́ nípa project FM radio mi mo ti sọ̀rọ̀ nípa rẹ̀ ó ti sú mi but ẹ̀yin tẹ́ ti gbọ́ nípa ìtẹ́lẹ̀ tó wù yín láti support mi ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi láka nọ́mbà tẹ́ bá mi fi sí +234 904 851 9362 +234 904 851 9362 bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ nọ́mbà yẹn náà ní kẹ́ pé èdè àtàṣà Yorùbá ò ní wọ mi orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú ẹ má gbàgbé authentic Yorùbá TV ilẹ̀ tí máa gbádùn onídèmọdè game show lágbára Ọlọ́run wà very very entertaining educative and cultural lórí èdè lórí àṣà lórí àjogúnbá lórí àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa náà lọ́rọ̀ lé God bless you all bye bye. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní Àkàndá ọ̀rọ̀ Awikonko ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 80 53 27 0136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48 91 27 29. Awikonko Development Fans Club Worldwide ilé aláyọ̀ nílé wa. Adéoyè abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì yìí o authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onídèmọdè tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onídèmọdè. Adéoyè abẹ́fẹ́ Awikonko gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o onídèmọdè ẹgbọ́ ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò onídèmọdè kó gbowó ńlá 500,000 naira Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ yìí lórí
lórí YouTube onídèmọdè authentic Yorùbá TV lẹ́ o ti máa rí wo Awikonko onídèmọdè ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò onídèmọdè kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel authentic Yorùbá TV látìgbàdégbà.